بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. يا ربي إن عظمت ذنوبي كثرة فلقد علمت بأن عفوك عظيم. إن كان لا يرجوك إلا محسن فبمن يلوذ ويستجير المجرم. Èyí ni ọ̀nà àlìjẹ́nà part 10 tí àkọlé rẹ̀ ń jẹ́ Get Your House in the Paradise. Ọlọ́run bá sọ nínú Kùránì pé Bismillahir Rahmanir Rahim. Wa ma yantiqu 'anil hawa in huwa illa wahyun yuha. Súrátù Najmi ayẹlẹ́ kẹta àti kẹrin. Ọlọ́run ní ànábì kìí sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ inú. Ohun tó bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run pé kó wí ni máa ń wí. Èyí tí wọn ò bá ní kó wí kì í wí. Ohun ta fẹ́ lò níyàá yín ni pé gbogbo ohun tí ànábì bá ní ká ṣe Ọlọ́run ló ní ká ṣe é. Torí pé ànábì ò dá sí ara rẹ̀ jẹ́. Ọ̀kan nínú àwọn ìyàwó ànábì tí ń jẹ́ Ummu Habiba ló ní Sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul ما من عبد مسلم يصلي لله كل يوم 12 ركعة تطوعا غير فريضة إلا بنى الله له بيتا في الجنة أو إلا بني له بيت في الجنة. قالت أم حبيبة فما برحت أصليهن بعد. وقال عمرو ما برحت أصليهن بعد. وقال نعمان مثل ذلك. Ó wà nínú Sahih Muslim Hadith 728. Ó ní ànábì sallallahu alayhi wa sallam ní ẹni tó bá yẹ nafila méjìlá lójoojúmọ́ yàtọ̀ sí ìran ọ̀ràn àyàn. Ọlọ́run yóò kọ́lé fún láti jẹ́nà. Ìyàwó ànábì tó hadith yìí wá sọ pé láti gbà yẹn lòun ò ti lè má se nafila méjìlá yìí. Gbogbo àwọn tó gba ọ̀rọ̀ yí wá láti ọ̀dọ̀ rẹ̀ náà tún sọ pé láti ìgbà táwọn náà ti gbọ́ àwọn náà ò ti ṣèjọ́ kan láì yan náfìlà yìí. Ìgbà wo ni àwọn máa wá yan náfìlà yìí àbí anytime ni? Ànábì sallallahu alayhi wa sallam ti sọ àsìkò tó yẹ káyàn níbi hadithi mi. Ó ní man sallà fili yọ́mi wà lẹ́yìnlá ti ìtàn àtẹ̀yẹ aṣọ́rọ̀ tẹ̀rọ̀ káàtàn tàtọ̀wọ́à. بنى الله له بيتا في الجنة أربعا قبل الظهر وركعتين بعدها وركعتين بعد المغرب وركعتين بعد العشاء وركعتين قبل صلاة الغداء. هو نين صحيح لجامع حديث 6362. هوني ركع مرين كتوكا إلى ركع ميجي لينري ودمفا Raka meji lẹ́yìn ọ̀run Magribi àti raka meji lẹ́yìn ọ̀run Ishai àti raka meji kátókè ìran Asuba. Ó jẹ́ méjìlá lápapọ̀. Awálè rẹ ni bèrè pé kí ni àníyàn téèyàn lè fi sí náfìlà yìí. Ànábì sallallahu alayhi wa sallam ti sọ àníyàn náà níbi hadith mi. Ó ní fa idha sa'altumullaha fas'alu al-firdausa fa innahu awsat al-jannati wa 'ala al-janna arahu fawqa 'arshi ar-rahman. Huwa nina sahih al-bukhari hadith 2790. Ituma re ni pe anabi ni ti e ba fe bere nkan sallallahu alayhi wa sallam ti e ba fe bere nkan lowo Olorun al-janna firdausi ni ke ma bere tori pe ohun lo gaju ninu gbogbo awon al-janna. Kò dáa kéèyàn wo bẹ́sẹ̀ òun ti pọ̀ tó kó wá ní òun mọ̀ pé iṣẹ́ òun ò lè gbé òun wà àlìjánà. Àmọ́ kódà bó ṣe tọ́ílẹ́ẹ̀tì àlìjánà ni kọ́lọ́n sá ti fòun síbẹ̀. Irọ́rọ̀ báyìí ò dáa. Torí hadith míì tó sọ pé àbá tó dáa ló yẹ kéèyàn máa dá pẹ̀lú Ọlọ́run. Mo rọ ẹ̀yin olùgbọ́ mi pé ká dákun ká máa yan náfìlà yìí torí pé ẹnu àwọn nǹkan tá a bá fi jọ́sìn fọ́lọ́run àti ìwà dáadáa tá a bá wù nìkan yóòkù pẹ̀lú wa tabá kúrò láyé tán. Gbogbo ohun ta ní láìkù kankan ni a ò ní lè mú lọ àyàfi ohun ta bá fi ṣe tọ́lọ́run nìkan. Àtèmi àtẹ̀yìn Ọlọ́run kó dákun.
kópa wá pọ̀ mọ́ ànábì nínú àlìjánà. Kó má fi wá sí toilet, kitchen, balcony, bathroom, àbí ẹni àyè míì yàtọ̀ síbi tó fi ànábì rẹ̀ sí. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.